sórí ìkànnì orí òkè ẹ̀rín Mountain of Laughter TV. Ẹ bá wa subscribe sórí ìkànnì yìí, ẹ bá wa follow ẹ, ẹ bá wa like ẹ, kẹsì máa bá wa comment. Ẹ dákun ẹ má gbàgbé láti máa bá wa share rẹ̀ sáwọn ènìyàn yín. Gbogbo ohun tí mò ń sọ èyí kò lè gbà yín ní ìṣẹ́jú tó pọ̀, bẹ́ẹ̀ ni ò sì ní ná yín lówó. Ẹ ṣé gan ni, ìbànújẹ́ ò ní dé bá yín. Ẹ ṣé, a dúpẹ́ púpọ̀. A máa rí yín bá. Ẹ ṣé. Mo ti dé bí mo ti dé, èmi Abefe kẹ̀mbú yẹri yín náà ni. Mo ti dé sórí ètò yín, ètò wa, ètò ní àṣálẹ́ ọjọ́ ìsinmi. Mo kí yín lónílé lálejò lọ́kùnrin lóbìnrin nítọmọdé nítàgbàlagbà mo máa kí yín. Bó ni ọjọ́ ìsinmi lọ́dọ̀ yín, àsìkò òǹgbẹ lágbára Elédùà ẹ̀mí ò rẹ̀ yín. Bẹ́ẹ̀ bá rí tètè mi ń funfun. Rédèrèdè. Torí mi ń gbẹ, torí mi ń papò. Kì í mọ̀ sí nǹkan mìíràn, ààwẹ̀ ló fà á. Kó tó di pé ààwẹ̀ kìrìsìtẹ́nì ti ẹ̀bọ́ ta rárá, bẹ̀rẹ̀ sí ní gbààwẹ̀ nígbà láti gba ààwẹ̀ bíi 60. Láàrin rẹ̀ ni ààwẹ̀ kìrìsìtẹ́nì bá dé. Mo bá ní kí ni tí mẹ́mẹ́ pé ká rárá rù, pé ká rọra sí i, ká gbà á. Bí mo ti ń gbà á lọ, bẹ́ẹ̀ náà ni àwọn mùsùlùmí bá ní àwọn róṣù o. Tá a bá ti róṣù ìlú tó kù ṣebí ká máa gba àwẹ̀ lọ ni. Bẹ́ẹ̀ mo bá bẹ̀rẹ̀ sí ní gba àwẹ̀. Ní ti àwọn kìrìsìtẹ́nì ìròbí mo rántí ibi mo gba àwẹ̀ dé níbẹ̀ wò. Àmọ́ tí mùsùlùmí tá a bẹ̀rẹ̀ lẹ́nu bíi ijọ́ mélòó yìí, tèmi ti pé 15. Mo sì fani pé bíi 2, 3 ẹyọkan àtààbọ̀ ni mò ń gbà lójoojúmọ́. Èyí ni ìtẹ̀lọ́ tèmi fi yára díẹ̀ ju tàwọn yòókù lọ. Rédèrèdè. Ẹja sáré dé òdì kejì náà, ẹ̀kú kàlẹ́. Ẹ jẹ́ ká fi àkókò yìí ká fi kí àwọn ènìyàn wa tán ṣe ayẹyẹ ọjọ́ ìbí Adégbòyè Esther Precious. Ọjọ́ kìíní oṣù kẹrin Fájọbí tó ń sìn Mọ́ọ̀nẹ̀sà. Ọjọ́ kẹta oṣù kẹrin Wálé Omega Èjìjú musician. Ọjọ́ kẹrin oṣù kẹrin Reverend Adékúnlé Adéyẹmí. Ọjọ́ karùn-ún oṣù kẹrin Israel Akínláwọ̀n. Ọjọ́ kẹfà oṣù kẹrin. And to all of you, long life and prosperity. Ìgbà ọdún kan. Ẹ káàbọ̀ sórí ètò yín ètò wa ní àṣálẹ́ ọjọ́ ìsinmi. Kí ni nǹkan tí mo mú wá fún wa lónìí? Ètò aṣọ mi kan mà ní. Mo gbéra, mo lọ sí ọjà ní ọjọ́ kan. Bí mo ṣe ń gba àárín ọjà kọjá, mo bá rí aṣọ kan tí wọ́n hàǹgì ẹ̀. Aṣọ yìí, aṣọ gidi ni. Ó wọjú, mo bá súnmọ́ wọn. A bá dúnà àdúrà. Mo bá ra aṣọ náà, mo bá gbé lọlé. Nígbà tí mo gbé délé, aṣọ yìí ó tẹ́ mi lọ́rùn púpọ̀. Ó jásọ tí mo nífẹ̀ẹ́ sí gan-an. Ló bá di pé mo bá ń wọ̀ ní gbogbo ìgbà. Kí n lóde àríyá, ó máa wọ̀. Kí n ní iṣẹ́ MC, ó náà máa gbé wọ̀. Aṣọ yìí bá di tí gbogbo èèyàn ti mọ̀ mí mọ̀ pẹ̀lú. Ló bá di kò ṣeé mọ́ wọ̀ fún mi. Aṣọ yìí náà ti wá mọ̀. Lákàìmọye ìgbà máa mú, máa fọ̀, máa fi starch sí, a sì kọ̀yẹ̀. Àgàpá màá ní aṣọ dáadáa, ó yá gbé wọ̀. Màá bá tó gbé aṣọ náà, màá bá gbé wọ̀. Nígbà tó wá dọjọ́ kan, mo bá mú aṣọ yìí kí n wọ̀ bí mo ti máa ń wọ̀. Bí mo ṣe ní kí n wọ̀, ló bá ruga. Bó ti ruga tán mo ní kí n já á lẹ̀. Bí mo ṣe ní kí n já á lẹ̀, ló bá tó ruga. Mo bá ní kí n fà lọlẹ̀ bí ti fà báyìí. Ó kàn ya pẹ̀rẹ̀pẹ̀ ni. Bó ṣe ya pẹ̀rẹ̀pẹ̀, mo bá gbé lọ sílé àwọn tó máa ń ránṣọ. Ẹ bá ń yẹ aṣọ ìwò, ẹ bá ń tún rán. Wọ́n ní tí n bá rán tán pé kò lè dá a mọ́, pé kò sí tán lè ṣe sí pé kí n máa gbé lọ. Bí mo ṣe máa sọ yìí, mo ṣe mú padà sílé nù, ló bá di nǹkan tí mo fi ń nulẹ̀. Bí ètò aṣọ ìmọ̀ ṣe parí mọ̀ rèé, mi ò bá ní wúlò kankan fún mi mọ́ pé kí n máa fi nulẹ̀ lọ. Kí mo fẹ́ fàyọ́ nù tàn yìí, gbogbo òwò tó olóore ọ̀fẹ́ láti máa wò mí lọ́wọ́lọ́wọ́. A mọ̀ pé a fún ọ lẹ́bùn kan àbí òmíràn, àmọ́ ṣé nítorí pé Elédùmarè fún ọ lẹ́bùn yìí, ó fún ọ lóore ọ̀fẹ́. O ti ń sọ̀rọ̀, ayé ti ń gbọ́ ọ, òun kọrin, àwọn èèyàn ń jó. Nítorí náà ló ṣe di ẹni tí ń gbéra àgà. Ló wá bẹ̀rẹ̀ sí ní gapá, ló bẹ̀rẹ̀ sí ní garu. Ìjọ ọmọ tó sásọ mi bí, ó mọ̀ ya gẹ̀ẹ́rẹ̀gẹ̀ mọ́ ni. Ìgbéraga ní síwájú òparun.
bẹ́ẹ̀ sì ni Elédùmarè ó wu agbéraga lókèrèrè ṣùgbọ́n onírẹ̀lẹ̀ Elédùmarè gbéga. Ó jẹ́ yẹ ìwà rẹ wò, mú ìwà rere kó o mú lẹ́ṣọ̀ọ́. Wọ́n ní ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn, mú ìwà rere ìrẹ̀lẹ̀ mú ní ẹ̀ṣọ́. Gbogbo ìwọ tó mọ̀ kó lẹ́mí ìgbéraga kan àbí òmíràn nínú, rẹ́ra rẹ sílẹ̀, nítorí pé ẹni bá rẹ́ra rẹ̀ sílẹ̀ kò lè Elédùmarè yóò gbéga. Láṣẹ Elédùmarè ìgbéga ló máa jẹ́ tiwa, ojú òsì ní tiwa. A ó rọ̀wọ́ mú nínú ọ̀sẹ̀ tuntun tá à ń lò lọ yìí, ojú rere àti àánú ni ó máa jẹ́ ìpín wa. Ẹ dákun ẹ má yí ìpinnu yín kúrò láti máa wo ètò yìí, nítorí pé ní àṣálẹ́ ọjọ́ ìsinmi ètò ní àṣálẹ́ ọjọ́ ìsinmi. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìpolówó kan àbí òmíràn ẹ fi tó wa létí. Ẹ ṣé gan ni o, ojú òní tì yín, ẹ ò dẹ̀ ní mọ̀ ìbànújẹ́. A ó tó ríra lọ́sẹ̀ tó ń bọ̀.